Eke, alléluia. Shout hallelujah. Àdúrà sọtẹ́lẹ̀ fún oṣù tuntun oṣù kọkànlá. Prophetic prayer for the 11th month. Àgbé Ọlọ́run wa ga. We exalt our God. Ọba tó ṣọ́ wa láti January. He who has been keeping us from January. February. March. April. May, June, July. August, September. October la tún lò kọjá. We have to wait through October. O tún jẹ́ ká rí November láyọ̀. He may cause us to see November. Àdúrà mi fún ọ ni pé. My prayer for you is that. Ọlọ́run tó pa ọmọ tó rí oṣù kọkànlá yìí. Who have caused you to see this 11th month? A pa ọmọ wa rí ọdún 2018. It will keep you to see 2018. Ká tó tẹ̀síwájú. Before we proceed further. A fẹ́ lọ yan ọba àwọn ọba. Want to exalt the kings of kings. Olúwa mo dúpẹ́ fún ààbò rẹ lórí mi. Ọ̀pọ̀ ló ti kú tí wọ́n ti filẹ̀ bora. Olúwa mo yìn ọ́ pé mo wà láàyè. Mo dúpẹ́ Olúwa mo dúpẹ́ fún ààbò rẹ lórí mi. Ọ̀pọ̀ ló ti kú tí wọ́n ti filẹ̀ bora. Olúwa mo yìn ọ́ pé mo wà láàyè. Olúwa mo dúpẹ́ fún ààbò rẹ lórí mi. Ọ̀pọ̀ ló ti kú tí wọ́n ti filẹ̀ bora. Olúwa mo yìn ọ́ pé mo wà láàyè. Mo dúpẹ́ Olúwa mo dúpẹ́ fún ààbò rẹ lórí mi. Ọ̀pọ̀ ló ti kú tí wọ́n ti filẹ̀ bora. Olúwa mo yìn ọ́ pé mo wà láàyè. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Oṣù kẹwàá kọjá lọ òbí afẹ́fẹ́. Kò gbé mi láyà lọ bẹ́ẹ̀ ni kò gbé mi lọ́mọ lọ. Kò gbé mi níre lọ bẹ́ẹ̀ ni kò gbé mi láyọ̀ lọ. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Oṣù kẹwàá kọjá lọ òbí afẹ́fẹ́. Kò gbé mi láyà lọ bẹ́ẹ̀ ni kò gbé mi lọ́mọ lọ. Kò gbé mi níre lọ bẹ́ẹ̀ ni kò gbé mi láyọ̀ lọ. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Bàbá mi mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Oṣù kẹwàá kọjá lọ òbí afẹ́fẹ́. Kò gbé mi láyà lọ bẹ́ẹ̀ ni kò gbé mi lọ́mọ lọ. Kò gbé mi níre lọ bẹ́ẹ̀ ni kò gbé mi láyọ̀ lọ. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Sọtì ẹ́. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Oṣù kẹwàá kọjá lọ òbí afẹ́fẹ́. Kò gbé mi láyà lọ bẹ́ẹ̀ ni kò gbé mi lọ́mọ lọ. Kò gbé mi níre lọ bẹ́ẹ̀ ni kò gbé mi láyọ̀ lọ. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Láti January wá o, mo wá yin Olúwa o. Láti January wá o, mo wá yin Olúwa o. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi dà, mo wá wọn mi ò rí wọn mọ́. Láti January wá o, mo wá yin Olúwa o. Láti January wá o, mo wá yin Olúwa o. Láti January wá o, mo wá yin Olúwa o. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi dà, mo wá wọn mi ò rí wọn mọ́. Láti January wá o. Láti January wá o, mo wá yin Olúwa o. Láti January wá o, mo wá yin Olúwa o. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi dà, mo wá wọn mi ò rí wọn mọ́. Láti January wá o, mo wá yin Olúwa o. Sọ̀rọ̀. Láti January wá o, mo wá yin Olúwa o. Olúwa o ṣeun. Láti January wá o, mo rí ayé wa. Mo wá yin Olúwa o. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi dà, mo wá wọn mi ò rí wọn mọ́. Láti January wá o, mo wá yin Olúwa o. Olúwa mo yìn ọ́ lógo. Bàbá mo yìn ọ́ lógo. Olúwa mo yìn ọ́ lógo. Bàbá mo yìn ọ́ lógo. Lórí ayé wa yìn ọ́ lógo. Bàbá mo yìn ọ́ lógo.
moyi ologo. Baba moyi ologo. Oluwa moyi ologo. Baba moyi ologo. Baba. Ọpẹ wa ko se itẹwọgba. May our thanks be acceptable. A gbadura latinu we woli Isaiah. We are praying from the book of prophet Isaiah. Ori ogota. Chapter 60. A o lo ese kokola ati ike edogun re. Starting from 11 to 12. A o lo ese kokola ati ike edogun re. We starting from 11 to 15. The word of God I want to make use of today, that red dust, therefore, the gate shall be open continually. They shall not be shut day nor night, that they may bring unto thee the force of the Gentiles, and that their king. That is the word of the Lord. Nitorina. Say for this. Awenu bodi re yo si sile nigba gbogbo. The gate shall be open continually. But awon ilekun ire wo lo tin kan lati January. What are the doors of goodness you be seeking for in January? That has not been opened. Bi o tin ri ami se. As you say amen. Losu kokola yi. In this 11th month. Owo agbara Olorun o ma si fun obe. Amen. Shall open it. Oro re wi pe the word says awon enu bodi re yo si sile nigba gbogbo. He said that gate shall be open continually. Itumo re ni pe won ti ti tele. It means it has been shut before. Won ti ilekun iyanu re. That your door gate too has been shut. Se won ti ilekun iranlowo re. Your door gate too has been shut. Se ilekun alaafia ni iwo nkan. Is it the door of peace? Lati ibere odun. From the beginning of this year. Yo de ti si. That has not been opened. Oni ire kan to tin woju Olorun. Is there any goodness you believe in God for? Toi ti ri gba. Now you've not received. Oro re wi pe losu yi o. The word said in this month. O si awon enu bodi re sile. Amen. Continually. Nigba gbogbo. In all days. O ni a ki o se won. He said it shall never be short. Losan. Day. Tabi loru. No night. Mo gbadura fun o. I pray for you. Bi a tin gbadura. As we pray. Loni. Today. Olorun yo silekun yen. Amen. To ba ni ile kan to ti kan ti o se. If there's any door you saw that has not been opened. Ke ka jo lo tun ilekun yen kan. Let's re-knock that door. Ese ke edogun re. That 15 verse. O ni nibi ti a ti ko sile. Where that has been forsaken. Ti a si ti korira re. And hated. To be. So that. Ti enikan ko koja laarin re. No man go pass through thee. Emi o so di ogun aye raye. Amen. Eternal excellence. Ayo iran. De iran opolopo. A door of many generations. Se won ko sile ni le baba. Have you been rejected in your father's house? Laarin ore. Among friends. Tabi nibi ise. In your place of so work. So ba ijakule pade ni. Have you met with failure? Je ka jo kan lekun adua. Let's re-knock in prayer. Oshu yi. This month. Yo je oshu ti Olorun yo ranti re fun rere. Amen. It shall be a month where God will remember you for. Oni nibi ti won ti kan sile yen. Say where you have been forsaken. Ohun yo so di ogun aye raye. Amen. You have excellency glory. Arakunrin ati arabinrin. My brethren in the Lord. Mo fe ka lo gbadua. I want us to pray. Olorun enu bodi re yo si sile. He said your door shall be open. Oni a ki yo se won losan tabi loru. Neither shall it be shut day or night. Oyo ti kan lekun ire tele ko si. Have you seek for that door of goodness before? Je ka jo tun kan. Let's re-knock it again. Your God Jesus, me ba meta. God Jesus, three times. Ani baba mi o. Say my father. O dupa lowo re. I thank you. Fun anu re. For your mercy. To mu mi la osu ke wa ja. And make me to skate through the test. O je ki so e mi mi no si mo so. He never caused me to lose my mom. O je ki so awon omo mi no. He never caused me to lose my children. O ya pa. O God Jesus. O God Jesus. O God Jesus. Baba my father. Oluwa mi lowo re. That kept me. Timo Firio, bro, for me to see the end of the night. Enjoy and peace. He never caused me to weep over children. He never put over my wife. He never let out of the country. Lord, I thank you for your protection over me and my family. Lord, I thank you for food. We thank you for the shelter. We thank you for the shelter. Lord, we thank you for the shelter. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Lord, accept our time. Lord, accept our prayer. Lord, accept my time. Lord, accept my praise. Lord, I thank you. Lord, I thank you. For your mercy upon my head. Lord, upon my family. Your mercy upon me and my family. Lord, you never left me, you know. You never rejected me. Lord, that which I received from January up to this hour. Lord, I return all glory to you. Oh, Lord, I thank you. Lord, I thank you. Jesus, Oluwa. Ah, yeah.
prayer, Jesus Lord. Thank God again. Oro Olorun wi pe. The word the Lord say. Oni won ba oja. He said they will fight with thee. Inu we Jeremiah. In the book of Jeremiah. Jeremiah 1:19. Oni won ba oja. Say you will be fought, they will fight. Sugbon won ki yo bori re. They shall not overcome. Olorun o se. Lord, I thank you. Inu osu kewa ti mo la koja. In this 10th month I escaped you. Ota gbogun lo oto. That the enemy have been serious about. Sugbon o je ki ota o bori. But you never allowed them to win. O fi mi le ota lowo. But you never give me to the hand of the enemy. O Jesu meta. Call Jesus. O ya so di adua. Oh, Jesus. Baba, Father, I want you to commit this 11th one in the house of God. You call Jesus 3 times. Lord, he said, my journey in this 11th month. Don't allow me to fall into the hand of the enemy. Don't allow me for those that will cause me to win. Lord, journey with me in this month. Call Jesus 3 times. Yes. Oh, God, Jesus. Baba mi o la Oluwa ile ajo mi my journey o su ko ko ma je fo sowo e ma mi to fo na na let me fo sowo da let me journey with mercy let me journey with mercy Lord, everyone who is distributing soul in this 11th month, Madam Walkman, the lady, whatever Lord, the people of the house, Oh, God, Jesus. Baba mi o Father Oluwa gbogbo awon to ero yin ni awon ise obukun Jesus wa mi ro yin ni Jesus bu ni ma je wo pin dele mi Oluwa wa Ah yeah prayer
Lord Jesus alors. Call Jesus once. Say I decree. I prophesy. In this 11th month I will not receive evil visitor. Oh Lord Jesus. The word of God which we are praying for. He said, for this reason, that gates are open continually. If you are talking about gates, we are talking about doors. In God Jesus 3 times. He said, doors of goodness. Now, that I've been knocking since January, that I refused to open. I knocked the door. Let's open it for me. God Jesus 3 times. Oh God Jesus. Baba mi o wa Jesus once. Hey, my father. Those of breakthrough. I have been knocking since January. I refuse to open. I knock that door. Don't open it. Prayers. Oh, my Baba. Have you been knocking doors of bread? I refuse to open. Let's re-knock that door. Call Jesus 3 times. My father. Doors of help that I've been knocking. I refuse to open. But in this level of now open it up. When you get to the door, you begin to say, Lord, open it by mercy. Yes. Open it. Doors of day of joy. Timothy, that I've been knocking, I refuse to open. I knock that door. In this 11th month, Lord, open it by mercy. Call Jesus 3 times. Yes. Oh God Jesus. Baba mi o. Jesus, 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 Jesus
ajo mi losu kokola in my journey this level oju gbogbo to ba tin ri mi every eye that sees me dey come and know wa no se mi let them favor oya gbadua yes orgo je baba ayola ninu ire ninu ire oju gbogbo to ba ri mi every eye that will see me Lato ni lo je kon ma shanu fun mi so be gbogbo ju o to ba ti ri mi lato ni lo kon ma shanu fun mi gbogbo ju o to ba ti ri mi lato ni lo kon ma shanu fun mi oju omode oju agba pelu oju okunrin to ba ti ri mi kon ma shanu fun mi gbogbo ju to ba ti ri mi lato ni lo kon ma shanu fun mi je kon ma shanu je kon ma shanu fun mi je kon ma shanu je kon ma shanu fun mi to ba ti ri mi kon ma shanu fun mi oni to ba ti ri mi kon ma shanu fun mi Amen. Amen. Tu adua yen gba ni igba meji si. We repeat that prayer again. Oruko Jesu ni igba kan soso. Call Jesus. Wa ni baba mi o. Say my father. Ninu irin ajo mi losu kokola yi. In my journey this level. Gbogbo oju to ba ti n ri mi. Every eye that shall see me. Je ko ma na wa anu si mi. Let me begin to show me. Oya gbadua. Yes. Oruko Jesu. Baba mi o. Gbogbo oju to ba ti n ri mi. Ninu irin ajo mi. Ni o si kokola yi. Let me locate with your goodness and men favor. Oya gbadua. Ebo prayer. Oruko Jesu. Baba. Baba Olorun. Ibi gbogbo ti ba me. Lord, in my journey this new month, that junction where sorrow is waiting for me, Lord, pass through them. Oya gbadua. Yes. Oruko Jesu. Oruko Jesu. Oruko Jesu. Baba mi o. In my journey, in this new month, Yeah, prayer
prayer, Jesus, our Lord. Ese ike edogun oro Olorun ti a fin gbadua. The 15 verse we are praying. Ori nibi ti a ti ko sile. The way that has been forsaken. Yes, it is korira re. That you have been hating. To be ti enikan ko koja la re. That no man has came through there. Emi o so di ogun aye raye. I will make thee an excellency of God. Where you have been rejected. Pari woruko Jesus le. Wa ni baba mi o. My father. Gbogbo owo ikosile to wa lara mi. Every hand of reject in my body. Eti o je ki ogun wonu aye mi. That is not making glory to come. Eti o je ki re wonu aye mi. That is not bringing goodness. Jade. Wow. O ya gbadua. Yes. O ko Jesus. Baba mi o la. Let's sing this song. Emi amore, emi amore, bi o ba le ran mi lowo. Emi amore, emi amore, emi amore, bi o ba le ran mi lowo. Emi amore, emi amore, emi amore, bi o ba le ran mi lowo. Emi amore, so be. Emi amore. Emi amore, biwo bale ran mi lowo. Emi amore, emi amore, emi amore, biwo bale ran mi lowo. Emi amore, emi amore, emi amore, emi amore, biwo bale ran mi lowo. Emi amore, oni emi amore, emi amore, biwo bale ran mi lowo. Emi amore. Emi amore, emi amore, biwo bale ran mi lowo. Emi amore, oya biwo bale ran mi lowo. Emi amore, biwo bale ran mi lowo. Emi amore, oya biwo bale ran mi lowo. Emi amore, biwo bale ran mi lowo. Emi amore, oya biwo bale ran mi lowo. Emi amore, biwo bale ran mi lowo. Emi amore. Call Jesus once. Kí lo fẹ́ k'Ọlọ́run ó ṣe. What do you want God to do? Ní ìrìn àjò rẹ. In your journey. Lóṣù kọkànlá yìí. In this 11 months. Mo wá gbórúkọ Jésù lẹ́ẹ̀kan. You call Jesus once. Wà ní Ọlọ́run ìyanu o. The God of mercy. Ìyanu báyìí báyìí ni mo fẹ́ kó ṣe. This is what I want. Nínú oṣù kọkànlá yìí. In this 11 months. Olúwa fàánú ṣe fún mi. Lord be my mercy. Kí lo fẹ́ kó ṣe. What do you want God to do? Ṣé iṣẹ́ lòun wá ni? Is it work? Ìwé ìgbélu lo fẹ́ gbà ni? Are you looking for your stay? Are you looking for visa? Òun wá kí wọ náà lè lọkọ láyà. You want to get married? Àkókò rẹ ò tíì lọ. Your time has not gone. Ohun tó bá fẹ́. Whatever you want. Orúkọ Jésù lẹ́ẹ̀kan. What Jesus wants. Wà ní Ọlọ́run ìyanu o. The God of mercy. Ó yà fàánú ṣe fún mi náà. Nínú oṣù kọkànlá yìí. In this 11 months. Ó yà gbàdúrà. Prayers. Orúkọ Jésù. Bàbá mi o. Father. Olúwadìde. All right. Fàánú rẹ ṣe. Lord have mercy. Ìyanu tí ọkàn mi kò gbà. Ìyanu tí ọkàn mi kò waiting for. Ìyanu tí ọkàn mi kò waiting for. Ìyanu tí ọkàn mi kò waiting for. Ọlọ́run ṣe. God do it. Èmi amore. Èmi amore. Wawa gbe osu kokola yen si owo re be ni ori. You will guide 11 months as if you are seeing it. Some oloruko you want to name the 11 months. Oloruko Jesu ni igba kan soso. You call Jesus. Wa ni mo pase. Say I decree. Mo so tele. I prophesy. Pe iwo osu kokola yen. You this 11th month. Osu ayo mi lo ma je. You shall be my month of joy. Osu orire mi. You shall be my month of breakthrough. Osu iranlowo. My month of help. Osu ti mi o ti ni damu lori omo. The month I will not weep over children. Osu ti mi o ni saisan. The month I will not fall sick. Osu ti mi o ni je gbese. The month I will not be deaf. Osu ti ona mi ma la. You know my way with the Lord. As the Lord has laid it in your heart, you begin to say, call Jesus once. Call Jesus. Bye-bye. Father.
You this level today. I prophesy and I decree. There is a mode of joy. My mode of achievement. My mode of blessing. The I will not sweep. The mode I will not die suddenly. The mode I will see God progress. The mode that my help will come. Begin to name it. Begin to name the name. Begin to name it. Name it. Name it. Jesus Christ, Oluwa wa. Amen. I pray at Jesus alone. Bimo tin gbadura fun ko ma se ami to ni tun. I pray for you, say a better amen. Ni oruko Jesus. Amen. In the name of Jesus. Ni oruko la Jesus. Amen. In the name of Jesus. Oba awon ba gbe oga. King of Kings will exalt you. Last January titi di akoko. January up to this hour. Oh, je ki di o ja wa. He never allow storm to come to us. Oh, je ka sokun lori omo. He never cause us to weep over children. Oh, je ki awon dani loro da wa loro. He never allowed the evil one to locate us. Jekari osu kokolai layo. Make us to see the 11th month in joy. I wipe ogo ni fun orugo re. Say all glory to your name. I wipe ogo ni fun orugo re. Say all glory to your name. O pashe. I decree. Mo so tele. I prophesy. Nitori oro re wipe. Because your word. Nitori na. They say for this. Awon enu bode re yo si sile ni agbo. That gates are open continually. Awon ilekun re to kan. The door of goodness. Ilekun yanu to kan. The door of where you've knocked. Ilekun orire to kan. The door of help you've knocked. Ilekun ojo ayo to kan. The door of joy you've knocked. Lati ibere odun iwa. From the beginning of this year. Ti o ti si ti di agogo. That has not been opened up to this house. Oro dabi ase tele. Where is came out of town to follow? Owo agbara Olorun. The powerful hand of God. O silekun na fun ba. Amen. Irin ajo re losun kokan lai. Your journey this level. Ibi gbogbo to ba de. Everywhere you go to. O ma ri anu gba. Nibi to lo ton ko si aye. Where you go you have been rejected. Wa pe o wa fun laye ni. Amen. Odaju abiamo to ba lohun yo fi ku omo da oloro losun. Free evil pain that said that will whip, that will make you to whip by your children. Oluwa yo ja oku emi re. Amen. Amen. In your journey this 11th month. Aja sinu ogo. Amen. To glory. Aja sinu ope. Amen. Aja sinu iyanu. Amen. Oro re wi pe nibi ta ti ko sile. The way you have been rejected. Ti ati korira re. That you have been hated. Oluwa yo so di ogo aye raye. He shall give you an excellency glory. Mo so loruko Oluwa. I prophesy in the name of the Lord. Me. Kosile every mark of reject korira to wa lara re in your body eje Jesus blood of Jesus oya ko pare be mo so loruko Oluwa I say in the name of the Lord iwo to gbadua osu kokola you know you are praying this 11th month wa gbati osu kejila you shall pray the 12th month wa gbati 2018 ayo lo fi bere osu yi you started with joy ayo lo ma fi pari e you are with joy to ba wa ri ami meje ise if you can say 7 8 mo so ni oruko Oluwa I say in the name of the Lord titi osu yi ma fi pari before this month come to an end. Oh, ni loju ekun o. You will not. Amen. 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 Jesus. Adura wa ko ni ni dena. Amen. Prayer will not be with help. Emi ni onisho agutan iranse Olorun Tunde Bamigboye. I am Pastor Tunde Bamigboye. Bi ati man se fi adura isowo si awon eniyan re. Let's make sure we send this prayer to our relatives. Ki won fi gbadua osu tuntun. Let them pray with you for the new month. Gbogbo Olorun gbo opolopo eri lati gbo iwo na ma soro eri. I trust a series of testimony and I saw you testify. Ti e ba tun fe darapo mo awon adura wa. If you want to enjoy our prayer. Papa adura ojojumo ti a man se lori Facebook. Our daily prayers on Facebook. E lo sori Yoruba prayer team lori Facebook. Search on Yoruba prayer team on Facebook. Ki e fi oruko sowo. And send for today. Ati ni awon omo egbe to ti le ni 5000. We have thousands of members. Ki won na darapo mo ko ma gbadun adura yi. I want you to join and enjoy our prayer. Ba tun fe ma gbaru awon adura yi miran. If you want to be receiving this our prayer like this. Ati ni over 117 prayers lori YouTube. Countless of prayer on the YouTube page. Lo se awari Pastor Tunde Bamigboye lori YouTube. Search Pastor Tunde Bamigboye on YouTube. Ari opolopo awon adura yen. And you see series of our prayers. Bo de ti fin gbadua. As you pray with it. O ma lenu eri. You will satisfy. Mo ran wa leti awa ti ajo ma nlo si ipade ori oke ti a ma nse losu meta meta. I want to remind us of those that journey with us on the mountain for our important program. Ori oke yen ma waye ni Thursday 16, 17 and 18th of November. The program is going to come up this month, Thursday 16, 17 of this month. Ori oke meta la ma ngun. We will climb three mountains. Opolopo eri lati gbo. Series of testimony. Awon eniyan wa lati ilu Eko. People are coming from Lagos. Lati ilu UK, people America, are coming from Ghana. UK, America. Ti won na ba fe darapo mo wa. If you want to join us. Fun ipade yen. On that program. Abi fun iranlowo adua. You want to join us, you want us to help in prayer. O le pe sori number yi. You can call us on this number. 080
0802381126125 Tabi ko fi WhatsApp message sọwọ. Or you sent message on WhatsApp. Tabi SMS. Or XMS. A o de da Olorun. And we are sent to our family. Mo gba Olorun gbọ pe oṣu yi. I trust God this month. Oṣu ayọ̀ rẹ ni. Amen.